olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó mà fà á kékọ́rí. Ó ní òun ò ní tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ àná olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti kọ̀ jálẹ̀ o. Kódà ó ní òun kọ́ ni òun rán Madam Taiwo Martins níṣẹ́ kí ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ti gbójú agan sí ẹni tí ó pe ara rẹ̀ ní ìyàwó Ọbásanjọ́, ṣùgbọ́n Ọbásanjọ́ sọ lójú òkodoro ń wá pé ní ìta gbangba wípé kì í ṣe ìyàwó òun o. Ó ní òun ò mọ̀ ọ́ rí. Kò jẹ́ ìròyìn tuntun mọ́ báyìí wípé Ọbásanjọ́ tàbùkù àwọn orí adé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kódà ó yẹ̀yẹ́ wọn pẹ̀lú bí ó ṣe sọ wípé kí àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n ó dìde dúró fún gómìnà Ṣèyí Mákindé. Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ èyí níbi ayẹyẹ kan tí wọ́n fi sí òpópónà ìlú Ìṣẹ́yìn sí ìlú Ọ̀yọ́ àti ilé ẹ̀kọ́ gíga fásitì Ládòkè Akíntọ́lá ẹ̀ka titi ìlú Ìṣẹ́yìn. Níbẹ̀ ni olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ báyìí wípé ipò gómìnà ó ju titi àwọn ọba aláyé lọ ní ilẹ̀ Yorùbá. Madam Taiwo Martins ló jáde sí ìta gbangba tó sì tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣùgbọ́n Ọbásanjọ́ ní òun kò mọ ẹni náà rí rárá àti rárá. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó fi síta, ìyẹn Kẹ́hìndé Akínyẹmí ló ti jẹ́ kó di mímọ̀ lọ́jọ́ Ajé wípé Ọbásanjọ́ kò ṣetán láti tọrọ àforíjì lọ́wọ́ ẹnikẹ́ni nítorí wípé òun kò ṣẹ̀ wọ́n. Nínú àtẹ̀jáde náà ni Ọbásanjọ́ ti sọ báyìí wípé arábìnrin tó jáde sí ìta gbangba lórúkọ òun wípé òun tọrọ àforíjì, ó ní òun ò mọ obìnrin náà rí lábẹ́ bó ṣe lè wù kó mọ. Olóyè Ọbásanjọ́ ó sì dúró lórí ẹsẹ̀ rẹ̀ wípé òun kò ṣẹ̀ àwọn ọba wọ̀nyí nítorí òtítọ́ ọ̀rọ̀ ni òun sọ fún wọn, àti pé òtítọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí ìsọkúsọ ni o. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí òun sọ òun ló wà ní ìbámu pẹ̀lú òfin àti ìlànà tí orílẹ̀-èdè yìí ń tẹ̀lé. Ọ̀rọ̀ tí òun sọ ní ọjọ́ àbámẹ́ta, ìyẹn ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, òun ló wà ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́ ní àwọn ọba gbọ́dọ̀ bu iyì, ọlá àti àpọ́nlé fún gómìnà tó bá wà lórí àlééfà. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ jẹ́ kó di mímọ̀ wípé ipò gómìnà tó wà lórí àlééfà ó ju titi ọba lọ. Ọbásanjọ́ kọ̀, ó ní òun ò ní tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní òun kò ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kankan.